Ẹdá kún gbogbo wa ká Yorùbá nabi. Lẹ́ẹ̀kan sí i. Ẹ jẹ́ ká Adélade. Gbogbo ohun tí wọ́n bá ní sọ látòrí ìmáàmù àgbà láti ọ̀fà kò yà mí lẹ́nu. Ẹni tọ́lọ̀ ń dá tó kéré tó sì wá fún ní ọgbọ́n ìmọ̀ àti làákàyè. Ó sì wá ní ìrẹ̀lẹ̀. Mo ti lọ sí mọ́sáláṣí ní ọ̀fà. Nígbà tá a lọ kírun Jumat níbẹ̀. Látìgbà náà ni mo ti ri pé ẹni tó jẹ́ pé ọba ọlọ́lá ọlọ́rọ̀ ẹni téèyàn súnmọ́ ni kò yà mí lẹ́nu gbogbo. Njọ́ ta lọ́bẹ̀ mo máwọn ọmọ mi lọ. A gba ohun rẹ̀ lẹ̀. Ó sì wà nínú àwọn àkọọ́lẹ̀ tá a ń lò lọ́dọ̀ wa láàfin. Làákàyè náà ní júbà o. Ọlá ọlà àlékún àǹfààní àlékún ìmọ̀ Ọlọ́run fi kẹ dalẹ́ àpadà síbò ní báyọ̀. Tí Aláàjì wa mú ìdí ìbélò Àjàní kò yà mí lẹ́nu. Wọ́n ní láìrígun àlè ṣẹbọ láìrákàlà àlè ṣòro. Tá a bá rí yín àlè súnmọ́ Ọlọ́run kò sẹ́ni tó lè ka bẹ́ńkò bí irú yín. Ọlọ́run jẹ́ kí ẹni tọ́lọ́run bá fẹ́ là tó fẹ́ fúlóye tó sì fẹ́ ṣàǹfààní ọ yẹ kó tẹ́tí kó gbọ́ntẹ́wí kó sì mò lò. Àwa gẹ́gẹ́ bí ọba á mò lò a sì mò lò. Àjọ máa ń pàdé nílé ààrẹ. Njọ́ tẹ kọ́kọ́ sọ̀rọ̀ ní gbangba ẹ tọrọ owó ẹ lọ Cairo ẹ lọ sí gbogbo ìlú. Ẹ sì gba kọ́bọ̀ lọ èèyàn ebi ò pa yín ẹ lówó ṣùgbọ́n ebi ò sì pa yín ẹ sì tọrọ owó. Àlékún ọlá ọlà Ọlọ́run máa ṣe fún yín. Ṣe rí àwọn tó wà lọ́yọ̀ọ́ tí wọ́n ń ṣe gbogbo rádàrá tí ń ṣe ní aláàfa. Ẹni tó kó ìmọ̀le dé Ọ̀yọ́ tá a wà yìí ilé Èpò ní bíbà ilé Èpò. Èpò jẹ́ ìlú tó yẹ pé kò lajú nítorí pé ibẹ̀ lára pínpín àwọn tó lọ ẹ̀yìn sí kó tó di pé àtìbà kó tó kọ́ àtìbà lẹni tó kó ìmọ̀le dé Ọ̀yọ́. Ó gọ̀gọ̀gọ̀ ó lọ lé ìlọrin lọ kọ́gbọ́n wá ọlọ́gbọ́n Fúlàní òjọ tára oko. Àtìgbà tó kọ́ là fún gbogbo àwọn Ọ̀yọ́ yìí òun fúnra ò kọlà. Ìjọ̀bọ̀rọ̀ ó tẹ́rẹ́ ni ikú pupa tẹ́rẹ́ bíi Fúlàní ọ̀gẹ́ a máa fi rí bánu ìrìn àjò. Ọ̀rọ̀ ọmọ tó tún yọwọ́ òyá. Gbogbo ẹni tí ó bá jẹ́ ìmọ̀le tí ó jẹ́ Muslim òdodo yóò jẹni tó ní àyà aláyà ló lè gbélé ńlá. Ṣé ẹ rọ́mọ tó ń gorí àpótí tí ń ṣọ̀ṣọ́kúṣọ mi ìdá lóòrí mi sì sọ̀rọ̀ nípa ẹ̀. Bàbá rè é ṣọ̀yọ́ bàbá tó bi kì í ṣe bàbá bàbá ẹ̀. Àwáyè ló ti wá ṣùgbọ́n bàbá wa dá bàbá tó bí dá ó ní ìmọ̀ Ọlọ́run kẹ nínú àwọn àáfà tó wà lọ́yọ̀ọ́. Mo kéré báyìí àáfà imam kò kéré kò béèrè níjẹ̀bú òde. Bọ́lájí Akínkéwò lọ́jàba. Àgbọn imam ọ̀takìtì láti Bẹ̀ní ọ̀rẹ́ bàbá mi ni wọ́n. Aláàjì Imam Saminu ní sẹ́yìn. Àwọn ní máa ń bá kànga sọ̀rọ̀ pé kó mi ẹ gbẹ. Yóò sì gbẹ yóò sì wọnú rẹ̀ lọ yóò ṣọ̀ṣẹ̀ kan kò ní jẹun kò ní mumi kò ní sin kankan yóò sì jáde. Ó ń dà
afa loyo pe bore loyo won wa baba wa da ti afena re sugbon kokoro be yin ajaje ti bo ba di gba mi aso yun ile meji ni nje imam loyo ajokideru akeogberu ile meji ni je loyo ikoko wa sele loyo awon to ye ko duro leyin alajade ran nipa esin tori esun ti a fi ka ni pe ko dade mo lawa ni ewe ko si se po ba opata nte ta to lekesi alajade ran ote ni apo otun re testimony o mo dani white ke si wa so meji fofo to ti wa ni owo agbara kaka ni e fi se ko ma wa so ofi ngba ti o fe dade leke ti won lati se nkan se dale sinu e o wa lo sade golu ti e to fi jade la ko dade sago ko dade oran yan aja lafe sugba won to ye ko duro ti won wa duro ti baba to wa nimo yi lo fe je imam loyo ah lati bo sibo o to go ku egun gogo ko le leko iwo ni ti kakoko pakoko eni eko abe ko lenu wo fi je baba wa binu Olorun si fun ni mo gege be ti mo sugbon imo ti e lo da awon ni mo won ni tira lowo ti en le fi fa firaku ti en fi le so osan duru ti en le so eyan dobo won ni ete ni en lo dada en to ba gboju mo alawaye amapo ni oro ka koko ni beyin oni mo o omo iwadi de nise in gbeje baba re to ti ku ti o ri mamu je ni to ntele pe mo si ma pa alaafin ni gbogbo olu yato alaafin ni mu mam loyo ni o koja tori ohun lo koko ko ma le oyo ta wa in so yo gbo in so yo le o gbogbo awon baba to bi mi lawon alaafin to bi mi mo le sotan lokokan yi odun ti en lo ibi awon ti wa odun ti en lo lori oye ibi ti baba ti e ti fe ye mo mo in to sele pelu baba ati ye ti e fi ko po hun ko loyun sugbon agbalagba gebe ti so in to baba ninu emi ora asinu e ti o fi gbo bala ko gboro so in ti e ba ko bo banu ti e ko sori e yo fi nu yo si gbe lorun be ti e pe ngba to ba je lorun pe ko ni so jade baba belo ajani eran ti pe mi la gbe soro yin mo pa re o lo be ba le baji mo bi soro e so fun mi n fa jo to ma so fun bi a ti lo buru to yen ma ma soro to do fun okowo je okowo mi eni o ba wa njoba ma nkowo je na ni ya afan wo danu akala ko ti eje ladoja ko ti eje eni ti o yan bodu ti o yan pastata ti o ran iro lomaka estunt koran lo maka estunt tele le dibo fun eni o si da maka le yan awo lowo ke se muslimi lo koko da welfare prison welfare board le o ma pe soko to so di ijoba o to o ba toju muslimi ko de ma sara siri sugbon fun awon muslimi ni anfani
on lo koko regulate to ba pe te en ba fe lo maka ko ni ma rare ki mo won ni le ijoba western regional house ibi to ma de si on lo koko do scholarship le lo koko se agent general in United Kingdom gbogbo omo western region ti ba nlo lo oba won ni bi ti ma de si won se dada si won ngba ijoba fo bayi ti o si bi ene ta ni toju lo oba mo ijoba o le toju eni kankan mo lo oba sibe sibe awon muslimi ni badan ni oyo wo di bufawo tori na seri nte se fu wale ni pelu ogun olorun amo lore ore ola ola yo ma bayin aro oyo gbon o won gbon o ke pe won ti an lo nigba ti alaafe ladigbo lu wa eni kan je kasumu ara lora olohun ni are mo lodumare won si sele wa si gboro oyo yo si mo bola afrika ki yo mo bi ladigbo lu igba ti gba yi pada awon na ni tun tele wa lojude are mo bi ta duro si yi ile are bani oju berebe lo alegba kini nibe ni gbe nko gbe emi igbe ranje eni kan duro ni olori ote lo won so maslasi jiman bi pe ohun awon lo lote awon sete are ma adebayo amoje an sote bi ba ba alaji ale ran amoje awon le ku le ni ta gbangba adugo won agbego na gbe salada won a pin yele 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 ajaje elede je won je tori te gbogbo ojo bi marun to fale aja elede lo je ko ni sare tori e ni o je ki awa mi kan aro oyo ri eni tin ta banki ilu o won se da pon ri sugbon ti kan ba yibire e ri nisin won akorin ai tawfiki baba mu idi mo oni oro nbe asiko si odun apojo ti lo mo dupe idoti tese tafiko mo pa yanun eyin emi atare lama be fi joko yi inu mi dupe fi pamo emi na si be fi pamo ngbo tu ya tawon yo to pelu awon ti o je pe o ye ki won ma dunnu pe ikanu awon amu won tun fo si we pa won fe yo o fun lowo o fun ni nkan awon na tun gbe we ti lale loru won wa dodo governor governor a eyin ke fi leun lowo e le so pe yo e lo balafin are na so be fun won le dodo mi won be loyo nisin o ṣùgbọ́n ẹnìkan ò lè ṣe ibi síbi tí ẹ̀sìn islam bá wà kó lóun fẹ́ gborí mbẹ́ ọlọ́run ní ẹkẹ èyí tí mo sọ fún ló sọ yẹn nígbà tí wàhálà wa pọ̀ ó di ọdún méjì mo ní wa o a lè mọ bí ó jọ sí òyìn ò lè mọlẹ̀ tó lè mọ́la o a lè sọ pé yóò yá kó pẹ́ a lè sọ pé yóò pẹ́ kó yá na n tó máa ṣe nísìn wa se to te pe islam to gbe de ipo to de ati mo n ti mo fe ko se lo dale eko le tani ko ti se ru e mo n gbugbu awon to ti lo ti moju to es akini meka ma toro je lo wa toro ko bo ma file ma rante eyin eyo la lo ranti agbara imo oye to ni to fi to ko wa yo le nipa ti Abdulhakim mo dupe te baro yo so emi ka mo yin o fun yin re o olorun ni o alagbara won eyan ni dole omo te ba ja lagbara to do ni laka e loju aye e to mo e ba wa da to wulo ko ma gbo olorun dupe mo dupe do olorun mo dupe lodo yin to dupe lodo awon yo meshi tori gba kan fe mu Abdulhakim ko lo salaga mutakumuni se
17 alaga lati yen loyo yi ko so teyin so teyin ninu won ta ba ti ye won tan odun kan odun keji won ti bere wala won ma ga pa bayi ni ma ti fo lere bayi 17 alaga ta ti yen ko wa si kanu awon 17 yen won ma ro e to mo le ta e to ko le epo to ko masalasi be o ta le epo eyan ma ta masalasi se pe ke en ko masalasi ko wa ta ko lo fe wo je masalasi ni gbeyin gbogbo awa muslimi to pe ibe ni won o pe pe imam ti o kiri swala gbogbo alagbara aye awon da buna wa awa mo olohun asigba pe ale ni ta jabo fun abdulakib te so yi ko da se o ati ramu gangan afun ni blueprint ti o tele pe to ba fe sise jodi ami won ni awon alaga mi won ni won le se bi ati won le se be tani eni ti o mo fu oni mara ta ba fe fe agbo kan a fe ba jime bija a fe ba kinija are ni e mo se be baba o tabi si mo se be o je be loju kan na do gobna ti o ba se dada ka pe wole ka ba soro awon o gbodo ba won je nta o ni o je ki n pelu awon ti n ba jime bija ti so pe ko se ba eni te yan mi ikile mo ti o se are o ni agbara ti adedibu ni yo je ka mona ta fi ni agbara iku ka lo ba won joba o n babo ni e bi o ba sa adedibu mo o ilu oni eto mo ni bolo fi e ko se nikan te nikan ma beru ngba ti adedibu ku are so gori si mo ri nisi ta la re di pe mbadan ma are nikan kaku bi o ti ku o da to yen o ni patoko are wa kutan awon ba wa se hilo hilo kaakiri bi se raye ti n ba so fa re pe a n bo wa si bade oto ni bi ta n lo ti n pe wa si o pe ogoji oba ni mo n ko bo ani ko shuala oun ni o tun ma wa safa awon oba inu ile re oba lo n kaluku inu ile re ko wa ni joko sori aga nle re ile ile legbe mi ni o ti joko si ni o ti ma pe bayi mukiri bayi mukiri bayi ka to re bo bi agun na ka to re bi are se kola o di gbere o di sese ni mo fi pa awon oba e wa ogun obana e ba gba owo lodo are e ba da sele lodo are o fe ni ba ni kini o ko le ku fe nikan won ododo won dele e mo o ko ma are ko lo se primary ni lu bada ko ma wole primary ke dibo gan ta ba de ni ka se pe ah n bo ni e dawojo primary kinu be yen kan ba fa won delegate an ti o dibo fun yen tan ba fun ni 44000 o ye ki o kan ma fun eni tojo ma re ni 10000 to lo se le ni awo yo mo re o die nu wa eni tolorun ba fe ya ndidirin abi to ti ya dirin ina ni o jade ko takota lafin eni ti e fe ba be baje ke wa se be eni akon lewe tagbe bi tagbo bi fun ti o gba mo ko mo ti en pe ticket ko riri ko mo oko kan koma unit ti dibo ni atiba elo ni voting unit ti wa latiba ko mo de ko yo mo ti west yo mo ti east ti yo mo ta fi jo tori na adupe ati baba wa muizin belo ati imama agbalatofa omo yi o tun dodo yin
ete ma nba wa so lasiri ta ba pade e wa so fun so yi ete ma nba wa so ta ba wa le are baye ti ri ipada si aye nti en pe laye ti en pe leyan e ki ti ju o lati ba ri so awa wa sodo yin yo wa so fa yo wa sodo yin e wa so fun eyin oyo ai wa ye o ka ma larun kan la o ina jijo lo nda seyin la ijagboro larun badan masu mato ni teko ka ro ni loye yin tofa njo ti dofa le won ese mi oroye o tun wa nbe ni ofa wa nbe ni si en to lowo to ni ga to ni tin toju na to fe yo bifa fa fi rinu togun togun ni to ma jogi ore logo mo so ipa nle ni wa jesa kata kara ka jere ka fe gbo towo eni ni ti jebu agba usa agbo lorin agbo imisi olojo oke enikan le gbo taro yo wi o te ba bi aro yo edaku eda ruduo ah tori ni pe ode bayi awa gboro awon afani ke se ero oluka njo nisin te ba bi aro yo pe se gbo nta wiwo la gbo to ba do la pe ite wi be ni ka gbo ni asi ti gbo se ama pa office te ba gbo pe se gba an la gba so di jo mi ete wi se ni agba ngba se se pa ronu wa eyin le ni ka gba ti gba sugba eyin oyo e gbo se gbo nti e wi se gba nti e wi e pari kitaya maula ya rabbal khalaiki tabarakitaya maula ya rabbal khalaiki e pariwo olohun le kan na tabarakitaya maula to pariwo e dile o mi rabbi lakaliula ba wo waju to weyin to wa re nikan to ti won le nawo si pe nlo da ojo olohun lo pariwo olohun na tabarakitaya maulana rabbi lakaliula tabarakitaya maula ya rabbal khala